nítorí ẹni tí ó bá wá sọ́dọ̀ Olúwa gbọ́dọ̀ gbàgbọ́ wípé òun ni. Òun ni. Òun ni. Òun ni Jésù. Òun ni Elohim, Ọlọ́run onídàájọ́ ẹlẹ́dàá. Jehovah, Olúwa Ọlọ́run. El Elohim, Ọlọ́run Elédùmarè. Jèhófà, Olúwa Olódùmarè. El Shaddai, Olúwa Ọlọ́run Olódùmarè. El Olam, Ọlọ́run ayérayé, Ọlọ́run àgbáyé, Ọlọ́run ìgbà àtijọ́. Òun ni Jehovah Jireh, Olúwa olùpèsè. Òun ni Sílò, Ọlọ́run àlàáfíà. Jehovah Rapha, Olúwa tó ń wòsàn. Jehovah Nisi, Olúwa àsíá mi, Olúwa ìyanu mi. Òun ni Kòhánà, owú. Jèhófà Mẹkiṣédékì, Olúwa onímímọ́, Olúwa tí ó yani sí mímọ́. Òun ni ìràwọ̀. Ọ̀pá aládé láti Ísírẹ́lì. Ẹni ègún Ọlọ́run. Olórí ogun Olúwa. Jehovah Shalom, àlàáfíà ni Olúwa. Jehovah Sabaoti, Olúwa àwọn ọmọ ogun, Olúwa alágbára. Àpáta ìgbàlà mi. Òun ni ìmọ́lẹ̀ òwúrọ̀ nígbà tí oòrùn bá là. Òwúrọ̀ láìsí àwọsánmọ̀. Onídàájọ́. Ó nítumọ̀. Àpáta mi àti olùràpadà mi. Òun ni tí a fi adé wúrà funfun fún. Olùbùkún jùlọ. Láíláí. Òun ni àwọn tí a kọ̀ sílẹ̀. Kòkòrò lásán tí kìí ṣe ènìyàn. Jèhófà Rá, Olúwa olùmúpadàbọ̀sípò mi. Ọba ògo. Ẹni tí ó jókòó bí ọba láíláí. Òun ni àlejò àti àjèjì. Àpáta agbára mi. Àpáta mi àti odi mi. Olóore ju àwọn ọmọ ọkùnrin lọ. Àpáta tí ó ga jù ní. Àpáta agbára mi. Àpáta ibùgbé mi. Òun ni bí òjò lórí koríko òwúrọ̀. Bí òjò tó gbomi rin ayé. Àpáta ọkàn mi. Àpáta. Àpáta àsálà mi. Ọba ti àlùfáà gẹ́gẹ́ bí àṣẹ ti Mẹkiṣédékì. Arákùnrin tí a bí fún ìpọ́njú. Ọ̀rẹ́ tí ó fẹ́ràn nígbà gbogbo. Òkúta oore ọ̀fẹ́. Ọ̀rẹ́ tí ó lè mọ́ ju arákùnrin lọ. Òun ni gẹ́gẹ́ bí òróró tí a dà jáde. Olùfẹ́ mi ọ̀wọ́n. Ìdí òjìá. Dàbí ìdìtànná igi kípérésì. Òun ni ìtànná ewéko Òun Ṣárónì. ni òdòdó lílì Ó ní àfonífojì. ọlá jù láàrin 10,000 ẹgbẹ̀rún. Ìwo rẹ̀ dàbí Lẹ́bánọ́nì. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ àpapọ̀ ẹlẹ́wà. Òun ni olùfẹ́ mi àti ọ̀rẹ́ mi. Òun ni mímọ́, mímọ́, mímọ́. jẹ́ ibi mímọ́. Ìmọ́lẹ̀ ńlá náà. Ọmọ tí a fi fún wa. Ọlọ́run alágbára. Bàbá ayérayé. Ó jẹ́ ọmọ tí a bí. Ọmọ aládé àlàáfíà. Àmì tí àwọn ènìyàn. Àwọn àlàfo kan ní adájú ibi. Agbára fún tálákà. Agbára fún aláìní nínú iṣẹ́ rẹ̀. Jíjí kúrò nínú òru. Ibi ààbò kúrò nínú ìjì. Òun ni àpáta ayérayé. Adé ògo àti ẹwà. Ó ní òkúta kan, òkúta igun ilé. Ààbò kúrò lọ́wọ́ ìjì. Òun ni bí odò omi ní ibi gbígbẹ. Bí òjìji àpáta ńlá ní ilẹ̀ tí ó ti Dàbí rẹ̀. ibi ààbò nígbà tí ẹ̀fọn. Òun ni ọba nínú ẹwà. Lórí mi. Ọlọ́run ayérayé. Òun ni àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí Òun ni gidigidi. ìmọ́lẹ̀ àwọn kèfèrí. Májẹ̀mú ti àwọn ènìyàn. Ọfà dídán. Ológo. Ẹni mímọ́ Ísírẹ́lì. Ọkùnrin tí ó mọ ìbànújẹ́. Akẹ́gan rẹ̀. Kó wọn lù wọ́n. Ẹ gbọ́ ọ̀run ìnilára. Òun ni ìpín mi, ẹlẹ́dàá mi, ọkọ mi, Ọlọ́run gbogbo ayé. Ẹ̀rí fún àwọn ènìyàn rẹ̀. olórí àwọn olórí gbogbo. Olùràpadà. Òun ni alágbára. Oníṣègùn mi. Jèhófà Tískẹ́nù, Ọlọ́run òdodo wa. Dáfídì ọba wọn. Ibi ìsinmi mi. Olùpèsè mi. Ohun ọ̀gbìn olókìkí. Jèhófà Ṣámà, Olúwa tí ń bẹ. Ọmọ aládé, àwọn ọmọ aládé. Sáyà náà, ọmọ aládé. Agbára àwọn ọmọ Ísírẹ́lì. Ìrètí àwọn ènìyàn rẹ̀. Olùṣàkóso. Ọba lórí gbogbo ayé. Iná ẹni tí ó ń dá fàdákà. Ọṣẹ afọ́ṣọ. Olùyọ̀ǹda mi. Ohun ẹnùmọ́ mi. Ọmọ òdodo. Òun ni Jésù, Jésù olùgbàlà. Emmanuel, Ọlọ́run pẹ̀lú wa. A bí i gẹ́gẹ́ ọba àwọn Júù. Òun ni gómìnà ará Násárẹ́tì. Ọkọ ìyàwó. Ó jẹ́ onírẹ̀lẹ̀. Ó sì jẹ́ onírẹ̀lẹ̀. Òun ni ẹni tí bàbá sọ nípa rẹ̀. Olùfẹ́ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọmọ Ọlọ́run alààyè. Jésù Kristi. Àpáta náà. Olùkọ́. Wòlíì tí ó ti Násárẹ́tì wá. Wọ́n ti dá a sílẹ̀ ẹ̀gàn. Wọ́n kàn án mọ́ àgbélébù. Ẹni mímọ́ Ọlọ́run. Arákùnrin mi. Gbẹ́nàgbẹ́nà. Ìràpadà ní ẹ̀mí rẹ̀. Òun ni ọmọ ẹni ìbùkún, ọmọ ọ̀gá ògo jùlọ. Ọlọ́run olùgbàlà mi. Olùgbàlà. Ọ̀sán láti òkè wá. Olùgbàlà tí í ṣe Kristi Olúwa. Ìgbàlà Ọlọ́run ni. Òun ni ògo Ísírẹ́lì.
ènìyàn rẹ̀, Olúwa ti ọjọ́ ìsinmi, olùmúniláradá Kristi mi. ti Ọlọ́run ìránṣẹ́ mi, àyànfẹ́ Ó Ọlọ́run, ní ẹni àjíǹde. tí ó lágbára ní ìṣe àti ọ̀rọ̀. òun ni ọ̀rọ̀ tí ó wà pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ tí ó jẹ́ Ọlọ́run, Ìmọ́lẹ̀ ènìyàn. Ìmọ́lẹ̀ òtítọ́. ọ̀rọ̀ náà tí a sọ di ẹran ara, òun ni ọmọ bíbí kan ṣoṣo, Tí ó wà ní aya bàbá. Ọ̀gá àgùntàn Ọlọ́run. olùkọ́ mi, ẹ̀bùn Ọlọ́run, Òun ni Mèsáyà. Oúnjẹ ọ̀run. àkàrà ìyè, òun ni oúnjẹ ẹ̀mí, Ó ní mòmú. Ìmọ́lẹ̀ ayé. ẹnu ọ̀nà àwọn àgùntàn, olùṣọ́ àgùntàn rere tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, Ẹni tí baba rán. Òun ni àjíǹde. Ọba ti ọmọbìnrin Síónì. oró àlìkámà, òun ni ìmọ́lẹ̀ náà, Ọ̀gá mi, Olúwa mi. àpẹẹrẹ mi, Ó ní ọ̀nà, òtítọ́, ìyè. àjàrà, Ẹni tí a nà. Wọ́n dé e ní adé ẹ̀gún. wọ́n kàn án mọ́ àgbélébùú gẹ́gẹ́ bí ọba àwọn Júù, Ẹni ìgbéga. Ẹni tí a ti ṣe lógo. ẹni mímọ́ àti òdodo, olórí ìyè, Ẹni àmì òróró náà. Ọmọ aládé àti olùgbàlà. Olúwa Jésù, Olúwa ohun gbogbo, Onídàájọ́. Jésù ará Násárẹ́tì, ìjókòó àánú, Jésù Kristi Olúwa wa. Àkọ́bí láàrin ọ̀pọ̀ arákùnrin. lápapọ̀ Ọlọ́run ìbùkún láéláé, Olúwa lórí ohun gbogbo, Olùdáǹdè. Olúwa àwọn òkú àti àwọn alààyè. òjíṣẹ́ ìkọlà, òun ni ọgbọ́n mi, Òdodo mi. mímọ́ mi, Ìràpadà mi. òun ni ìpìlẹ̀ ìrékọjá mi, Àpáta ti ẹ̀mí yẹn. orí olúkúlùkù ọkùnrin, Àwọn èso àkọ́kọ́ ti àwọn tí wọ́n sùn. Òun ni Ádámù ìkẹyìn. ẹ̀mí ìsọnídàáyè, àwòrán Ọlọ́run, Àìlèsọ ẹ̀bùn rẹ̀. Àlàáfíà mi. òun ni ọrẹ, ẹbọ, Orí lórí ohun gbogbo sí ìjọ. Òun ni ẹni tí ó kún ohun gbogbo nínú ohun ó gbogbo. jẹ́ ìránṣẹ́, ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ lójú Àní ikú, ikú lórí àgbélébùú. òun ni Olúwa Jésù Kristi, Àwòrán Ọlọ́run tí a kò lè àkọ́bí fojú ti rí. gbogbo ẹ̀dá, Ẹlẹ́dàá ohun gbogbo. àkọ́bí láti inú òkú, Orí ti ara ìjọ. olórí gbogbo àwọn ìjọba àti àwọn agbára, Ohun gbogbo ni nínú ohun gbogbo. Òun ni Olúwa wa Jésù Kristi tìkára rẹ̀. Olúwa àlàáfíà, Olúwa ìrètí, Ọlọ́run farahàn nínú ẹran ara. Òun ni ẹni ìdáláre alárin. onídàájọ́ òdodo, Ọlọ́run ńlá àti olùgbàlà wa Jésù Ó Kristi, jẹ́ onígbọràn, ìtẹ́ rẹ̀ sì wà títí láé àti Àti láéláé. láéláé. òun ni alátìlẹ́yìn ohun gbogbo, Àwòrán tí ó hàn gbangba nípa ènìyàn rẹ̀. ìtànṣán ògo rẹ̀, Òun ni Jésù Kristi ọ̀kan náà lánàá lónìí àti títí láéláé. olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn ńlá tí a tún mú padà láti inú òkú, Òun ni òjíṣẹ́ ibi mímọ́. Àti ti àgọ́ òtítọ́. ẹran ara sì ni ìbòjú tí ó yà sí méjì, Òun ni àyípadà. Ẹbọ náà. aṣáájú fún wa, àlùfáà àgbà, Olùṣìpẹ̀ onídùúró wa. Olùbáninímájẹ̀mú náà. olórí ìgbàlà, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́, Ọba òdodo. ọba àlàáfíà, A fi ògo àti ọlá dé ní adé. Òun ni ẹni tí a dánwò. aláàánú, Ó olóòótọ́, jẹ́ mímọ́, aláìlẹ́gàn. Aláìléèrí. òun ni ìyàtọ̀, òun ni ẹni pípé, Ó ní olùrànlọ́wọ́ mi. ọ̀dọ́ àgùntàn tí kò ní àbàwọ́n, Àti láìsí àbàwọ́n. òkúta alààyè, àwọn òkúta igun Òun ilé, ní òkúta iyebíye. aláìníròònú, wọ́n kẹ́gan rẹ̀, Olórí olùṣọ́ àgùntàn tí yóò tún farahàn. Ìràwọ̀ òwúrọ̀. olùgbàlà mi, òun ni ọ̀rọ̀ ìyè, Òun ni ìyà ìyè. nípẹ̀kun tí ó wà pẹ̀lú bàbá. òun ni Jésù Kristi olódodo, olùgbàlà aráyé, Ọlọ́run tòótọ́. Alágbàwí náà. alágbàwí náà, alágbàwí náà, Òun ni Jésù Kristi. òun ni àkọ́bí nínú àwọn òkú, Aláṣẹ àwọn ọba ayé. òun ni olódùmarè, ẹni tí ó ń bẹ, tí ó ti wà, tí ó sì ń bọ̀ wá, Òun ni ìbẹ̀rẹ̀ àti òpin. Alpha àti Omega. òun ni ẹni àkọ́kọ́ àti ẹni ìkẹyìn, òun ni ẹni tí ó wà láàyè, Òun ni igi ìyè. Òun ni mánà tí ó pamọ́. òun ni ẹlẹ́rìí olóòótọ́ àti òtítọ́, òun ni àmì, Òun ni ìbẹ̀rẹ̀ ẹ̀dá Ọlọ́run. Kìnìún ẹ̀yà Júdà. Òun ni ọ̀dọ́ àgùntàn tí a pa. ọ̀dọ́ àgùntàn tí ń bẹ láàrin ìtẹ́ náà, Òun ni ọba àwọn ẹni mímọ́. Òun ni ọba àwọn ẹni mímọ́. Ọba àwọn orílẹ̀-èdè. Òun ni olúwa àwọn olúwa. òun ni olódodo àti olóòótọ́, Ẹni tí a dé ládé púpọ̀. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Òun ni ọba àwọn ọba. Òun ni tẹ́ḿpìlì. Òun ni ìràwọ̀ dídán
àti ìràwọ̀ òwúrọ̀.